sí wàhálà. Tọ́ẹ̀lì, ó ń kọ̀. Ọ̀gá tí wá, ó tẹ́ ọmọ ẹ̀ ti di big boy. Kò sí ìgbà ìṣẹ́jú mélòó. Báwo lẹ́bìtì? À ń dúpẹ́ lọ́wọ́. Mo fẹ́ lọ iṣẹ́ kékeré kan bẹ́ẹ̀ ni o. Wà á ti iṣẹ́ ṣá. Iṣẹ́ ni o. O láìkì iṣẹ́ ni. Àbọ̀ mi ṣe ní láìkì iṣẹ́ ọ̀gá mi. Tí màá ṣe mi lè jẹun. Méjì ìyàwó rẹ̀. Bèbí, orí ni àwọn ṣe mú. Ọgbẹ́ ń gbádùn gidi gan ni omi àgbàpọ̀ ní ìlà. Àná ẹ̀ tí bá rí fún cleris àti knife cleris máa fi ṣọ́ọ̀bù ìyàwó Esther pátápátá. Ẹ ṣe ọmọ. Ọ̀gá ẹ má parọ́. Ìyàwó ìfẹ́ ìdíjọ́ yìí. Ẹ̀yin náà bá ìta, ẹ̀yin náà fà ẹ ṣe. Mẹ́kọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí máa ti délé sí mo máa pè ẹ́ pé kó bá mi ṣe ọkàn. Èmi náà máa retí ìpè yín ọ̀gá. Anytime ṣe wá ti pè mí. Anytime sì ni ọ̀gá olùkọ́ yìí ṣá. Èwo ni ṣe ni kí ni? Anytime. Èwo lẹ́nìtime mo sọ ṣé aago ni òkè ẹ̀ aago ni ẹ má rí i. Kò sí wàhálà ọ̀gá mi. Màmá retí ìpè yín o. Hello, Meko boys. Báwo ni? Ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Màá fẹ́ kó bá mi ṣe mọ́tò mi yẹn lónìí. Jọ́ tó lọ́lọ́ because màá tó máa jáde sí báyìí. So, mo wà lára máa wọ̀rí, mo wà lára. Mo sì wà lára. Meko boys. Àwọn guys ṣá, they are so funny. Baby. Ilé ló ti dùn sí ajẹ́ ní ká bá wọn gbé ká lọ máa dùn wọn dáhùn. Ṣé wọ́n lè gan báyìí? Ẹyẹ mi àmọ̀ bóyá ọ̀gá wà lé. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ ilé yìí o. Ẹ káàárọ̀, sálẹ̀ béèrè. Ọ̀gá la béèrè. Ọkọ mi wẹ̀ lọ́wọ́. Ọkọ yín ni ìwọ. Ẹ jẹ́ wọlé kẹ́pẹ́ àwọn ọ̀gá láti nígbà tó gbà ń wẹ̀. Èmi gangan nìyàwó ọ̀gá. Ìyàwó ọ̀gá bíi báwo àbọ̀bọ̀ ọ̀gá? Ìyàwó ọ̀gá bíi báwo ní kí ni mo fẹ́? Ẹ jẹ́ bá a pè àwọn ọ̀gá láti. Ìkíni. Ẹ wẹ́ bá a pè. Ẹ dábàá amúkì. Ẹ bá a pè ìyàwó ọ̀gá bíi báwo. You can never make it. You can never. You know you cannot make it. There is God. Bẹ́ẹ̀ni, ṣé ni wọ́n wù wọ́n máa fífún yìí ṣe? Wọ́n máa bá mọ́tò ẹ jẹ́ o. Bá mọ́tò jẹ́ kẹ́. Ọ̀gá Àṣemẹ́kọ̀ fúnra náà. Ẹ pẹ̀lẹ́ gbogbo ènìyàn, a dára fún yín, Ọlọ́run kó dáwọ́ lé yín. Ẹ rí, mo fẹ́ gbà yín níyànjú, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín. Ẹ lọ subscribe sí M-Star Comedy TV. Ẹ máa rí n tó fọ́ọ̀nì lọ́pọ̀lọpọ̀ tẹ máa wò níbẹ̀. Mo tẹ́ bá kọ̀ tẹ́ ò ṣe bẹ́ẹ̀ fúnra mi ni máa jó dátà yín tán.